mo rí fọ́nrán kan Fúlàní kan tó lóun wọ̀nù olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́ ẹ̀fọ́ ń bá rò máa isán kọ pọ̀nrán á sọ̀rọ̀ nípa rẹ̀. Bákan náà òun náà ni ọ̀kan nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ìjọba ló jẹ́ kó yé wa wípé ẹlẹ́rìndòdò ká mọ̀ polówó ẹ̀ àti lórúkọ ẹ̀ fún táìtù tá ń rà ní tí wọ́n ń tà ní 300 naira 400 naira nígboro oníbọ̀ bá dé káàmpù àwọn aráabí àwọn onísùnmọ̀mí àwọn ajínigbé àwọn afẹ̀mí ẹni ṣòfò pé ẹgbẹ̀rún 3 náírà ni wọ́n ń tẹyọ kan ntòǹtò sọ débẹ̀ ni wípé ọ̀rọ̀ ìlú tó le ọ̀rọ̀ ẹkọ́nọ́mì ọ̀rọ̀ ìṣẹ́ àtòsí kò jẹ́ káwọn èèyàn mọ ntọ́tọ́ àtèyí tí ò tọ́ pé because àwọn tí ń ta nǹkan fún wọn wọ̀nyí ọrọ̀ ajé tiwọn ni wọ́n rò pé àwọn ń ṣe láì wo ibi àtàléébù tọrọ mọ́ nǹkan tí wọ́n ń ṣe. ó ẹni àmọ̀rí ìbá kú nbi tó kèlè tí wọ́n ti pọ́n lórí làwọn ń wò làwọn ń lé kiri wọ́n sì mọṣẹ́ táwọn afẹ̀mí ẹni ṣòfò àdà lórí wọ̀nyí ń ṣe. ṣé ẹ gbàgbé Yorùbá ní bàbá sọ̀kò lọ́jà àmọ́ bára ilé ẹni kò sẹ́ni tí ó sọ fún mi pé 100% àwọn tí ń tajà èèpẹ̀ tí ń gbowó òkúta yìí pé àwọn ajínigbé yóò ti ní jìràn wọn gbérí àwọn afẹ̀mí ẹni ṣòfò yóò ti ní fẹ̀mí ìran wọn ṣòfò rí àwọn agbénikọlù ní aláǹgbá orí èṣù yìí wọn ò ti ní ṣiṣẹ́ láabi dé ọ̀dọ̀ ìkànnù ìran wọn rí. so ò ní wípé èèyàn ní níkà méjì kọ́ mọ́ fi kan ṣe ra ẹ̀ àwọn arábìnrin ẹbí àwọn ìwọ alárábí àwọn tí ń ṣèjọba lé alórí náà ni tí wọn ò kọ́ kílẹ̀ oṣù láìlà wọn ò rán wá ń ṣẹ́ they no send us and they no care. pápápá ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Fúlàní yìí ká tó wá wọnú ètò nísànsán mi ò fẹ́ lu àmì fàágùn fún kankan bẹ́ẹ̀ mo fẹ́ brief ẹ̀ ni mo fẹ́ gé gbogbo ẹ̀ pépèpé bí àwọn bàbá onísọ̀nà. no pápápá ẹgbọ́n nǹkan tí ọ̀gbẹ́ni Fúlàní sọ. Hello everyone, good evening, hope you are doing well. Message to Sunday Igboho. Fight criminal. Message to Sunday Igboho. Fight criminal. Not Fulani. Fight criminal, not Fulani. Tó bá jẹ́ pé Fúlàní ni criminal yẹn kí Igboho ọmọ wòran torí bó ti jẹ́ Fúlàní kó mọ̀ fight yẹ it's okay. What you are doing it is not the way to restore peace. Let me tell you the truth. Who is restoring peace? Kò sẹ́ni tí ń restore peace yìí aláwọn afẹ̀míṣòfò àwọn ajínigbé kí wọ́n kú nílẹ̀ wa restore peace nígbà táyì ṣe peacemaker kí lọ́kàn wá pẹ̀lú peace gọ́ọ̀mẹ̀ntì ní peacemaker kan make peace now ìyẹn sì wá kàn wá sì wá ní pé ókè o àwọn tí ń fẹ̀mí èèyàn ṣòfò àwọn ajínigbé kí wọ́n kú nílẹ̀ wa so Sunday Igboho sí fún kì í ṣe pé wá restore peace tó bá dẹ̀ fẹ́ restore peace ó wá restore peace sílẹ̀ káàárọ̀ òjíire ni kí jínigbé kó dà fi ẹ̀yìn kí fẹ̀mí ṣòfò kó dà fi ẹ̀yìn kí bandi kó dà fi ẹ̀yìn. We know your history and we know what you are doing before. We know your history and we know what you are doing before. We all have history and we were all doing something before. So ìwọ gan tó ń sọ̀rọ̀ yìí náà nísìnyí ìwọ náà ń ṣe nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. So you should not fight innocent Fulani, which is Ìgbò ọba innocent Fulani jàre ntọ́sọ náà ni pé ẹ bá fẹ́ gbé pẹ̀lú akọ́mọbọ̀ nù gbòòrò ẹja kojú oríra wa. Peace loving people and you are attacking them because. Mélòó ni ó ti àtáàkì kọ́gbẹ́ni bá wa gbé jáde. Federal government allow you due to selfish. What kind of selfish is that? So normal. Injustice, but it is warning for you. If you continue doing what, the result will come like what is happening in Zamfara and Katsina. The result will be what is happening in Zamfara and Katsina. My brother,
maybe you can watch me live and direct, or you can watch me later. Something that happened in Zamfara and Katsina can never happen in Yoruba land. Get that to your skull. Never happen here. We are not Zamfara people. We are not Fulani. We are not like you guys. I don't think we ever disturb you to do your business. But for you to inconvenience us is what we cannot accept again. So, if you are really fighting criminal, let come to Zamfara, Katsina, and Maiduguri. Igbo doesn't have anything to do at Zamfara, Katsina, and Maiduguri. It's not from there. It's not a Fulani man. Igbo is a Yoruba man. And what all his fight is on behalf of Yoruba people. Is to defend Yoruba land, not to defend Zamfara or Katsina or Maiduguri. We don't have business there. So government security agencies are dealing with people there, are dealing with criminals there, not here. We are saying here in Yoruba land, we don't want criminal, we don't want bandits, we don't want kidnappers. Go back to Zamfara, go back to Katsina, go back to Maiduguri. My brother, go back to Maiduguri. And this is advice for you, please. Go and advise your forefather, advise yourself, advise your family. Fight with criminal, not Fulani innocent, please. Get out. So, ngbà tí wọ́n sẹ́ndì ẹ̀sìn mi náà ni mo ní kákan mẹ́nu bà. Wọ́n bá tá mẹ́nu bà ń bẹ̀ náà nu. Now, ẹni tó sọ̀rọ̀ yìí, Brigadier General Sani Usman ni retired. Ó lọ sọ̀rọ̀ yìí. Mo wo the entire program and interview. Mo rí pé ó sọ̀rọ̀ nípa àṣeyọrí àwọn sọ́jà ní Oke Oya. Níbi táwọn ajínigbé ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ gbé ṣùgbọ́n tí wọ́n gbà wọ́n padà tí wọ́n jẹ́ kí wọ́n rí gan kó lọ. N ló fi ń sọ̀rọ̀ yẹn. As highlighted, Brigadier General Sani Usman retired. As highlighted, only the bottle of Coca-Cola that said 300 naira is 3,000 naira in bandit camp. As highlighted, the role of what he described as a war economy that is sustaining banditry and insurgency in Nigeria, noting that basic goods like a 33 cl bottle of Coca-Cola that says for about 300 naira elsewhere can go for as much as 3,000 naira in bandit camps. In an interview with Ilé-iṣẹ́ television yẹn, he made this observation while discussing the challenge of collaborators and logistics aiding terrorist attack in the north. Usman explained that war economy is a really real system where people profit from conflict, and in such situations, questions of morality are often set aside. So, gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ làwọn èèyàn máa ń take advantage of. Yes. Nígbà COVID-19 ṣẹlẹ̀, gbogbo àwọn tailor náà bẹ̀rẹ̀ sí ní rán nose mask káàkiri tí wọ́n ń tà, wọ́n kó lọ báńkì, wọ́n kó lọ anywhere. So, anywhere tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, you always take the positive aspect of it. Níbi táwọn kan ti ń complain, làwọn kan ti máa bọ́ rọ́nà lọ́nbẹ̀. So, he said the center of gravity for banditry revolves around two things: information and weapons. He noted that most of the perpetrators are locals who know the terrain well, which is why the majority of kidnapping are carried out by people within the communities rather than outsiders. So, ó wí dáadáa, ìjínigbé àwa náà ti sọ wípé bí ọ̀bá sólè ti létí ta ò ní dání. Ìyẹn túmọ̀ sí pé àwọn tí ń lead àwọn tí ń jìyàn gbé yìí ara inú ilé ni wọ́n. Àwọn wọ́n mọ̀ fún tán mọ̀ gbé, wọ́n mọ wájú ilé, wọ́n mẹ́kùlé, ibi tẹ́ bá wọ̀lú, ibi tẹ́ bá jáde, tí kò tí ní kọ́ lẹ́sẹ̀, àwọn náà mọ̀ bẹ́ẹ̀. He linked the problem to issues of governance at federal, state and local government levels
According to Sani, people who under normal circumstances who choose honest work are sometimes enticed by small payment because they lack alternatives. Tí ìbá ṣèṣe àtòsí náà, ẹni tí ó ń ṣiṣẹ́ fún odidi oṣù tẹ́ ń fún ní 39,000 tẹ́lẹ̀ sọ di 70,000 naira ní ìsìn, ó wá rẹ́ nìkan tó tì pẹ̀ pẹ̀lú 50,000 naira 100,000 naira yóò gbà ó, yóò ṣiṣẹ́ tán bá ní kó ṣe o. He also pointed to individuals with existing criminal tendencies who are not checked early and later gravitated toward terrorist and bandit groups. He said the proliferation of weapons and the supply of logistics further enable these groups. Because gbogbo àwọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́ tí wọ́n ń ta nǹkan ìjọ olóró fún wọn, tán ń bá wọn gẹ̀ẹ́tì ọta, tán ń bá wọn gbóúnjẹ wá, ká ní wọn ò ṣe é, ó ṣeé ṣe kí wọ́n ti dínkù dáadáa. Using the example of Coca-Cola, Usman said, the huge price difference in bandit camps shows how lucrative the supply chain has become. He said to those involved in supplying, the profit matters more than the impact in society, similar to what was seen with blood diamonds in Sierra Leone. Usman added that the battle has before shifted beyond the conventional battlefield to include infiltration, community compromise, and economic incentives that keep the cycle going. Nínú ọ̀rọ̀ rẹ̀, he said, and I quote, take for instance, a bottle of Coca-Cola that sells for as much, I think the 33 CL is about 300 naira, 400 naira náà ń tà lọ́dọ̀ wa, 400 naira náà ń tà. But you go to a bandit camp, it sells for as much as 3,000 naira. So you can imagine the person is making his own money. To him, he doesn't care what it contributes, just like when you had the Kinikan diamond in Abuja. Okay, now ẹ já sáré sí arithmetic kan. Arithmetic ọ ni wípé God bless you, Arole Odua, Awikonko Development Fans Club, God bless you. Arithmetic ọ ni wípé nínú ọdún yìí nìkan ni mo fẹ́ lè sọ pé wọ́n jiyàn gbé jù. Mi mọ̀ bó ṣe rí lọ́dọ̀ yín o, mi mọ̀ ojú tẹ́ fi wò ó nínú ọdún yìí nìkan. So a máa ṣe assessment nípa data tó jáde ní March 22 àti data tó jáde ní April 11 àti eléyìí tó jáde January to April 2026. Àwọn